àlọ́ o. Àlọ́ àpamọ̀. Àlọ́ àpamọ̀. Igúnnugún ni wọ́n rí tí wọ́n ń dáṣà gbaguru yẹ, àkàlàmọ̀gbò ni wọ́n rí tí wọ́n ń dáṣà bàgẹ̀. Èdè àti àṣà Yorùbá ni wọ́n rí tí wọ́n ń dáṣà ó wà ń bẹ̀. Mo kí yín kú dédé àsìkò yìí, mo sì kí yín kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wa. The Yorùbá Social Arena náà la wà níbi tá a ti ń dá bí ẹdun tá à ń rọ̀ bí òwe. Ohun àmúyangàn lèdè àti àṣà Yorùbá. Abala àlọ́ àpamọ̀ la wà báyìí. Ibi ni a ti ń fi àlọ́ àpamọ̀ dá wa lárayá tá sì fi ń kọ́ra wa ní ẹ̀kọ́. Àlọ́ wa tòní yóò lọ báyìí wípé àlọ́ o. Nǹkan mélòó ní ń pani táì rọ̀run tí sì ń fini sílẹ̀ láì pa? Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. Nǹkan mélòó ní ń pani táì rọ̀run tí sì ń fini sílẹ̀ láì pa? Ta ló mọ̀ o? Ẹni tó bá mọ̀ kó fi ìdáhùn rẹ̀ ránṣẹ́ sí abẹ́ fọ́nrán yìí. Tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa yànnàná ìdáhùn àlọ́ yìí. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Mujib ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí rọ̀ bí ọ̀wàrà òjò tó ń bo nílé mọ̀ lẹ́rù, gbẹdẹmukẹ òṣà tí ń dẹ́rù gbójo, àfíjú ọmọ Yorùbá tí ń gbélé Olódùmarè, ẹ̀jẹ̀ blẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.